olóògbé Síkírù Àyìndé Barrister wọ́n kọ orin kan o, orin tí wọ́n kọ òun náà lélẹ́yìí, mo ráyé mo sáfáyé ẹ̀rù ẹ̀dá bà mí, ẹ̀rù ẹ̀dá bà èmi náà o. Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lásìkò tá a wà yìí tí mo fẹ́ kájọ sọ lórí ètò lónìí. ẹ̀yin tẹ́ bá láǹfààní láti darapọ̀ mọ́ mi lórí ètò, kí ni nǹkan ọ̀hún? gbogbo ẹ̀yin òbí pátápátá ẹ máa kíyèsí àwọn ọmọ yín o. wọ́n ti rán àwọn ọmọ ọkùnrin tí ò ju ọmọ ọdún 13, ọmọ ọdún 12, ọmọ ọdún 10, wọ́n ti rán wọn níṣẹ́ burúkú báyìí o. irú iṣẹ́ wo gangan ni wọ́n rán wọn? àwọn wo ni wọ́n rán wọn ń ṣe ọ̀hún? inú gbogbo ẹ̀dá tó lódùmarè dá sílé ayé, àwa èèyàn gangan la ṣòro jù. irú iṣẹ́ ibi wo ni wọ́n rán àwọn ọmọ kéékèèké wọ̀nyí? àwọn ọmọ ọkùnrin ni wọ́n sábà rán níṣẹ́ yìí o. àwọn tó sì rán wọn náà, àwọn ọkùnrin náà ló rán wọn. ṣe wá rá àwọn ọkùnrin tó rán wọn yìí, àwọn ọ̀dọ́kùnrin ló rán wọn níṣẹ́ ibi yìí o. iṣẹ́ ibi wo ni wọ́n rán wọn? iṣẹ́ ibi tí wọ́n rán wọn náà ni wípé wọ́n fún àwọn ọmọ kéékèèké yìí, wọ́n fún wọn ní nǹkan, wọ́n lè fún wọn lóòka kékeré kan, wọ́n wà ní kí wọ́n máa lọ wá wọn sisi káàkiri, àwọn sí wọn lọ mọ wá wọn káàkiri. ibi tí wọ́n bá ti rí pé ilẹ̀ ti dá, bí wọ́n bá rí sisi kan, wọ́n rọra mú òka yìí, wọ́n fi gbá sisi ọ̀hún, wọ́n fi gbá nídìí. tí wọ́n bá ti fi òka gbá sisi ọ̀ nídìí, ìtumọ̀ rẹ̀ ni pé máa tẹ̀lé mi lẹ́yìn. iṣẹ́ ibi èyí tí àwọn tá à ń sọ yìí tán ṣe lásìkò yìí, òun náà rí o, pé wọ́n mọ ráwọn ọmọ kéékèèké ń ṣẹ́ pé ó dáa, ẹ lọ fi òka, ẹ lọ fi gbá ọmọbìnrin, ẹ lọ fi gbá nídìí. tí wọ́n bá ti fi gbá yín nídìí tán, ìyún ò ní mọ nǹkan tí ń ṣe mọ́, yóò sì mọ tẹ̀lé wọn lẹ́yìn. iṣẹ́ ibi méjì tí wọ́n ń ṣe rèé o. iṣẹ́ ibi àkọ́kọ́ tí wọ́n fi nǹkan yìí ṣe, òun náà ní pé wọ́n máa ń mú àwọn obìnrin wọlé láti bá wọn ní àjọṣepọ̀ kò tọ́, táwọn obìnrin yìí ò sì ní mọ̀ tó yẹ pé ohun gbogbo ti ṣẹlẹ̀ tán kí ojú wọn ó tó là. yàtọ̀ sí eléyìí, wọ́n ń lo àwọn ọmọbìnrin tí wọ́n bá mú yìí tó bá kó sọ́wọ́ wọn, wọ́n ń lò wọ́n fún iṣẹ́kíṣẹ́, iṣẹ́ láabi òun náà lò wọ́n fún. wọ́n ń lo àwọn kan fún ètùtù ọlà, wọ́n ń lo àwọn kan fún ìgbà burúkú èyí tí ń gbé káàkiri. fúndìí eléyìí, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ jí ọ̀dọ́bìnrin, ẹ ṣọ́ra yín. ibi tẹ́ ẹ bá máa rìn sí, ẹ mọ ibi tẹ́ ẹ rìn sí, ẹ má dá nìkan rìn. gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń ṣiṣẹ́ ibi yìí náà, tó ọwọ́ pálábá yín yóò sigi láìpẹ́ láì jìnnà. mo ráyé mo sáfáyé, ẹ̀rù ẹ̀dá bà mí. Muraye mo sáfáyé, Àyìndé muraye mo sáfáyé o, muraye mo sáfáyé, ẹ̀rù ẹ̀dá má bà mí, muraye mo sá ẹ̀rù má bà mí, ìbùnú rẹ̀ ọmọ àdámọ̀. ọmọ kan ni wọ́n ṣe irú rẹ̀ fún lánàá. Muraye mo sáfáyé o, muraye mo sáfáyé. ọpẹ́lọpẹ́ Olódùmarè, ọpẹ́lọpẹ́ pórí ọmọ òun ò sùn, ọpẹ́lọpẹ́ pé ọwọ́ Olódùmarè ń bẹ lára rẹ̀. tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, àní tó bá fi lè kí àwọn ọmọ kéékèèké tí wọ́n rán níṣẹ́ yìí, tọ́wọ́ bá lè tẹ̀ wọ́n, àwọn náà rògo nù o. gbogbo ọ̀tàfà tó ń yídó borí, bọ́ba yìí ò bá rí ọ tọ̀run wò ó. ìwọ tó bẹ̀rẹ̀ tó ń dẹsà òkété, Olódùmarè ń dẹ òdì tiẹ̀ náà.
ọmọ ádámọ̀ lọ́lọ́run dá kẹ́yìn a sì burú bíi. àwọn ọmọ tí wọ́n máa ń lò tí wọ́n máa ń fi meat pie fi chicken tí wọ́n fi máa ń gbé wọn lọ ilé ìtura tí wọ́n ti máa ń lò wọ́n mo rò pé wọn ò rí àwọn ọmọ lùbá mọ́ ọ̀nà tí wọ́n tún ń gbé gbà rèé o. èmi sì mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run bo Olódùmarè àṣírí yín ò ní bò àṣírí yín ò mọ tú fáyé ni. ẹ̀yin òbí ẹ kìlọ̀ fáwọn ọmọ yín ọkùnrin ẹ kìlọ̀ fáwọn ọmọ yín obìnrin o. ohun ọwọ́ mi ò tó má fi gọ̀gọ̀ fà á ẹ̀yin ọ̀dọ́ àwòye ẹ̀fẹsẹ̀ ṣe. bẹ́ẹ̀ bá wo ojú títì ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lọ́kùnrin òun ló jẹ́ pé alámòdì ni wọ́n àwọn kan ti ya wèrè ń gbòòrò ìwàkúwà náà ni. ọmọ ọdún 18 tó náà ti fẹ́ máa gbámọgun bẹ́ǹsì ọmọ tó yẹ kó wá nílé ìwé tàbí kó wà nílé ìkọ́ṣẹ́. àwọn ọmọ páyàmọ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni àyànmọ́ oníkálukú tó tẹ̀lé wá sáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. kò wá sí ẹni náà nínú ayé yìí tó jẹ́ wípé ó fẹ́ ṣe nǹkan tó yẹ pé kò ní kọ́kọ́ láti kọ́kọ́ gbìyànjú láti kọ́kọ́ jẹ́ nǹkan kan o. ẹjẹ́ á ṣe tó tó àti nǹkan tó yẹ o. ẹ ṣọ́ra yín o ẹ̀yin ọmọkùnrin yìí kó mọ̀ di wípé ọjọ́ iwájú yín tó yẹ kó dáa ẹ ti bàjẹ́ lónìí. ẹ̀yin ọmọ kéékèèké tí wọ́n rán níṣẹ́ ilé tòrótòró tán fún yín lóòka bí wọ́n bá fún yín ẹni kí wọ́n lọ fábùrò wọn o.